ṣé gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa mo kí yín o wípé ó tó ọjọ́ bíi méjì. Mo kí ọmọdé, mo kí àgbà, mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí onílé, mo kí àlejò, mo kí gbogbo ẹ̀yin ọmọlúwàbí tòótọ́, mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́ tẹ́ jẹ́ ojúlówó ọmọ Yorùbá. Mo kí yín nípínlẹ̀ Èkó, mo kí yín nípínlẹ̀ Ògùn, mo kí yín nípínlẹ̀ Ọ̀yọ́, mo kí yín nípínlẹ̀ Ọ̀ṣun, mo kí yín nípínlẹ̀ Èkìtì, mo kí yín nípínlẹ̀ Oǹdó tèmi níbí, mo kí yín nípínlẹ̀ Kwara, mo kí yín nípínlẹ̀ Kogi, mo kí yín nípínlẹ̀ Ẹdó, mo kí yín nípínlẹ̀ Delta, níbi gbogbo tí Yorùbá dé. Mo kí gbogbo ẹ̀yin Yorùbá tẹ́ wà lókè òkun pátápátá. Mo kí gbogbo yín pé ẹ kú iṣẹ́ ìlú, ẹ kú fọmọnìyàn ṣe. Pàápàá jùlọ mo gbé kudos fẹ́yìn tẹ́ wà ní diaspora, ẹ̀yin Yorùbá tẹ́ wà lókè òkun, mo gbóṣùbà fún yín, mo gbé kudos fún yín. Ọlọ́run ló máa san ẹ̀san rere fún yín. Bí mi ò délùú òyìnbó rí, èmi mọ̀, mo gbọ́ ìtàn, mo lẹ́bí tó lọ bẹ̀, mo mọ ìgbádùn tó wà ń bẹ̀, mo mọ ayé jíjẹ tó wà ń bẹ̀, mo mọ bí ọkàn wọn ṣe balẹ̀, mo mọ security ibẹ̀ bó ṣe tó, mo mọ social amenities ibẹ̀ bó ṣe tó, bó ṣe jápíà tó. For that mo mọ díẹ̀ nípa àwọn tó wà nílùú òyìnbó. Tán bá ní ká má dá sí Nàìjíríà ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n síbẹ̀ wọ́n dìde. Ọ̀rọ̀ yìí ká wọn lára, ó jẹ wọ́n lógún, jẹ wọ́n lọ́kàn yìí pé ìyà tó ń jẹ Nàìjíríà yìí gbogbo wa ló ń jẹ, ìyà tó ń jẹ ọmọ Yorùbá yìí gbogbo wa ló ń jẹ. Wọ́n dẹ̀ ń dìde, wọ́n ń jà takuntakun, wọ́n ń jà fitafita. Kò wá ní bàjẹ́ fún yín. Ọlọ́run ọba Allah nìkan ló lè san ẹ̀san rere fún yín. Èmi kọ́ mo fẹ́ san, kì í ṣe Kóìkí, kì í ṣe Bàbá Èkìtì, kì í ṣe any one of us, kì í ṣe Sunday Igboho. Ọlọ́run ló máa san ẹ̀san rere fún yín. Mo appreciate yín dáadáa. Ṣùgbọ́n wíwá tí mo wá lálẹ́ yìí, mo mọ̀ọ́mọ̀ fi sí alẹ́ yìí nítorí ó ní àwọn ìrìn kan tí à ń rìn tí ò jẹ́ kí n ráyè wá sórí afẹ́fẹ́ níjẹta lánàá. Ìjẹta ẹ ti rí fídíò tá a ṣe ibi tí mo lọ lọ́dọ̀ youth leader tí mo lọ l'Ondo State ibẹ̀ láwà. Ṣùgbọ́n ìyẹn tí ẹ wá kọ́ ní kókó. Yorùbá bọ̀ ní ojúlala kan fi sọ́rí. For those of you that have not subscribed to my YouTube channel, please share this message and subscribe to this channel. As I'm speaking with you, God will be with you. I am begging you. I am not forcing you to do that, but I am begging you. I am appealing to you. Subscribe to my channel. Share the message and like it. Ẹ̀yin tẹ́ wà ní Facebook mi tẹ́ ń wò wá, ẹ pín. Please share it. Let the message go. There is ewu in the farm of Longe, and Longe itself is ewu. The meaning is that ewu ń bẹ lóko Longe o, Longe fúnra ewu. Àwa tí ń sọ̀rọ̀ yóò ti ṣe díẹ̀, ọjọ́ gọ́tà ti ń tẹnu mọ́, ṣùgbọ́n ẹni sọ fún wa wípé ẹnu wa ń rùn. And first and foremost, I want to speak about the incident that happens in Abeokuta today. In tó ṣẹlẹ̀ ní Abeokuta lẹ́ni, ìyẹn fi hàn yín wípé tó bá jẹ́ wípé Dàpọ̀ Abíọ́dún tó bá jẹ́ ọlọ́pọlọ tó ní ọpọlọ, wàá mọ̀ pé ará ìlú, ìyà ń jẹ ará ìlú pé ọ̀rọ̀ yìí ti sún wọn, wọn ò ní interest síjọba yín mọ́. Dàpọ̀ Abíọ́dún tó bá jáde tó rí tó ń lọ, wàá mọ̀ pé ìyà oúnjẹ aráàlú. Wọ́n dẹ̀ ń sọ fún ẹ wípé ìlú ti sún àwọn, pé ìjọba yín sún wọn ní Nàìjíríà páwọn ò ní interest mọ́. You can still continue to be the governor of Ogun State as far you declare the fact that you support Yoruba nation. But tó o bá support eléyìí tí Ìhédìó àbí what is the name of that governor Uzodinma, eléyìí tó rí is minor to what you will witness. This is not a matter of threat. We are not threatening you. Ọmọ ìyá wa ni ẹ, bọ̀ tó o bá fẹ́ ya ọmọ ìta, approve fún ẹ pé ọmọ ilé ni wá. Àti ṣe rally wa successfully. We meant peace and we came with peace for peace. And you are there announcing that you didn't give us authority to do rally.
you are deceiving yourself and you are just endangering your life. Don't let me deceive you, Mr. Abiodun Dapo. You are fiori oka, you are fiori oka. You are looking for trouble, you are looking for palaver, and you shall surely have it. I will continue to tell you, Mama Songo Bani, we are peaceful people. Yoruba people, we are intelligent and peaceful. And that is why I say, Muwate Shawadi didn't. Dapo Abiodun, ma tewani rumole. Toba tewani rumole, we will bite you. We will turn to you and face you. Peaceful rally. Only Simon Adebisi, you shot 4 bullets. And you bon, ta leve ni posigan. Se bon moruko ya to bi e Dapo Abiodun. Se bon moruko ton so e lọ́jọ́ kẹjọ lọ́jọ́ sunne Dapo Abiodun lọ́jọ́ ton so e lọ́jọ́ kẹjọ. Wọ́n moruko ton so e. Se bon mọ omi tó mu. Aboro pa àwọn ayé ò mọ ibi ton ti gbé ẹ jáde ni. Omi tó kọ́kọ́ fi wẹ̀ o rò pé àwọn ayé ò mọ bẹ́ẹ̀ ni. Wọ́n mọ̀. Má ṣe ayé káyé má bá bínú sí ẹ. Ilẹ̀ Yorùbá ló wà, ilẹ̀ tó ní àṣà tó dẹ̀ gbàgbọ́ nínú ìṣẹ̀ṣe. Má ṣe ayé. Already o tiẹ̀ ti ṣe. Ṣùgbọ́n jẹ́ kó mọ bẹ́ẹ̀. Because there is still another rally that will come up in Ogun State. You can't stop us. We will continue and we will do it. We will continue to do it. So you cannot stop us. We are not destroying anybody's property. We are not killing anybody's. We are not destroying anything. We are not doing anything against the law. And you came to our peaceful rally and started shooting. You are looking for trouble, Mr. Dapo Abiodun ọmọ Yorùbá ni ẹ o. Àwọn táwa bá mọ̀, àwọn ayáwà díẹ̀, wọ́n á dẹ̀ sọ fún ẹ. Omi tán fi wẹ̀ lọ́jọ́ tán kọ́kọ́ wẹ̀ ibi tán ti pọ́n, wọ́n á sọ fún ẹ. Ẹni tó gbé ẹ, wọ́n á sọ fún ẹ. Orúkọ tó sọ ẹ lọ́jọ́ mẹ́jọ, wọ́n á sọ fún ẹ. Orúkọ tí ìyá ẹ ń jẹ́, wọ́n á sọ fún ẹ. O fẹ́ forí ọ̀ka ọmú. Don't try it. And that is for you. Thank God you pé ẹ tètè release àwọn tán lè arrest. Tó bá yẹ pé ẹ fi wọ́n lẹ̀ ni. Oh, I don't know what will happen to you, Mr. Abiodun. I am not here to mọ̀ mí o. Ẹ̀yin tẹ́ sọ pé I'm fumble. I will come here and talk. When I talk, I back it up. I will back it up when I talk. I mean it. That is kí yẹn dúró bẹ́ẹ̀. Hello, mo fẹ́ bẹ̀rẹ̀ lórí ẹ̀yin ọba. Even let me start from Mr. Governor. Mr. Governor, Ondo State, Oluwarotimi Akeredolu. Àwa ń fi àsìkò yìí pàrọwà. You as the chief security officer of this state, you heard about the information going on about what is happening in Okitipupa local government. Kí ni effort tẹ́ ti gbé látàná tẹ́ ti gbọ́ information yẹn, Mr. Governor? You can't tell me you don't hear it. You have heard it. Kí ni ìgbésẹ̀ tẹ́ gbé arákùnrin? About 2,000 Fulani militants were being dropped at Okitipupa barracks, and you did nothing to investigate or to know what is happening. Mr. Governor, ṣé ẹ̀rí tó ṣẹlẹ̀ ní Benue State ni? You are a father. I will continue to say that. Akeredolu, bàbá tiwa lẹ jẹ́. But what is going on now? You kept quiet, Mr. Governor. What is happening? Ṣé ẹ mọ̀ sí àwọn Fúlàní tán kó wá ní tán ní ká wá pa wá ní? They brought them to come and kill us. Just the Fulani that they cannot use to tackle Boko Haram, to tackle bandits in the north. They want to bring them to come and secure us here. And you fold your arms and you are looking, Mr. Governor. Tí olójú bá tajú ẹ̀ sílẹ̀, tàlùbọ̀ á kó sí. Tẹ́ ẹ bá fọwọ́ lẹ́rán, nǹkan gánágáná bàjẹ́, Mr. Governor. Ondo State, you are the #1 citizen. You are the chief security officer. You are the chief welfare officer. You are everything in the state.
Everything is under you. You are the chief executive officer. You are I don't know how to put it. Lẹ́yìn Ọlọ́run, you are the next person in the Ondo State, Mr. Akeredolu. Why are you looking at us like this? Lórí kíni, you want to secure your mandate. So therefore you cannot speak the truth. I know you, Mr. Akeredolu, to be a straightforward person. Olóòótọ́ èèyàn tí òun pamọ́ sábẹ́ ìka kan. What you will not do, you will not do. You will not say it. Instead, ní ṣe ẹ̀ ní sọ Akeredolu. Àti mọ̀ yín, but why this critical time? Why do you ignore us? Why do you decide to keep mute, to keep quiet about what is going on in Ondo State, Mr. Governor? Mr. Governor, about 2,000 Fulanis. Imagine, Mr. Governor, káwọn tó fún àwọn tó kó wọn wá can give order. We can strike. I can guarantee you, Mr. Governor, with their weapons, wọ́n á ti pa more than 1,000 because èèyàn kan káti ẹ̀ wá sọ pé èèyàn kan fún èèyàn kan go and kill one person. One of them kill one before the day break. Èèyàn kan fún èèyàn kan with the weapons they possess. Wọ́n á ti pa 2,000 lókìtìpupa kí anybody tó lè sátidé pé jẹ́ ká gbára wa jẹ́ ká gbára wa jẹ́ ká gbára wa. About 2,000 people will have died. And when the news people want to announce, they will never declare the number of people killed. You'll be hearing them telling you that they killed 30 people, they killed 60 people. They won't tell you the fact. Mr. Governor, Tomba strike, Tomba Bersinin Payon, wọ́n ti pa more than 1,000. Koto di pé ọmọ òkìtì pa á lè dìde pé àwọn tí ẹ fẹ́ jà fẹ́ gbára wọn. Because nǹkan òjijì ló máa bọ́ sí. They won't expect it. That is what happens in Benue State. It happens in Plateau. It happens in Kaduna. Mr. Governor, we are not here to mock you. We are not here to disgrace you or to embarrass you or to disrespect you. You are a father, and I will stand on my feet to say that. But why did you keep quiet? Àwọn Yeti Allah or the Fulanis, wọ́n kó èèyàn àwọn Fulani ara wọn tó ti kọ́ àwọn militants, Fulani militants, wọ́n kó about 1,000 to 2,000 of them wá sí Òkìtìpupa. Nothing is being done, Mr. Governor. I was even informed, àwọn informant wa sọ fún wa pé àwọn lọ bẹ̀ lẹ́ni wọ́n rí wọn tó ń ṣe training nínú army barrack. They saw them. Wọ́n ṣe training ní army barrack. Mr. Governor, rẹ́rẹ́ fẹ́ rún ẹ̀yin èèyàn tẹ́ ń wò mí ẹ gbà mí kẹ́ ẹ rà mí kálẹ̀ kẹ́. They are even doing training inside army barrack. Ẹ̀yin tẹ́ gbọ́ fídíò yẹn lánàá ẹ gbọ́ tẹ́ gbọ́ audio recording tí màá yẹn fi síta ẹ ti gbọ́ ẹ gbọ́. Nígbà tán dé wọn àwọn àmì yẹn ò jẹ́ kán kọ́kọ́ wọlé, but nígbà tí signal dé látọ̀dọ̀ bàbá wọn lókè àwọn àmì sílẹ̀kùn sílẹ̀ wọ́n wọnú army barrack lọ. Now as I'm speaking with you, they are doing training inside army barrack. Jesus Christ. Àwa dẹ̀ ń sọ eléyìí fún ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá pé rẹ́rẹ́ ti rún, ogun ti dé, wàhálà ti dé. You said no. They have surrounded everywhere. Wọ́n pariwo fún yín pé about 400 of them wọ́n wà nínú igbó ní Ìsẹ̀-Èkìtì. You didn't do anything up to date. They were now in Ajowa Akoko, in the forest at Ajowa Akoko. You did nothing about it. Wọ́n pariwo, wọ́n kékeré, wọ́n yanyanyan. Ẹ rí nǹkan kan ṣe. Wọ́n wà nínú igbó l'Èkìtì, wọ́n wà nínú igbó l'Ọ̀ṣun. Everywhere, nothing is being done. Ẹ ṣe anything. Are you expecting them to receive the signal, strike, and they will started killing people? When they killed, before anybody can rise, ẹni tó ń sùn lójú oorun, imagine Mr. Governor, someone that is on his deep sleep, sleeping at night deeply. Tí wọ́n dédé jálù wọ́n á ti pa ìkan either òun fúnra ẹ̀ tàbí kán pa ìyàwó tàbí kán pa ọmọ. Wọ́n á pa ẹnìkan nínú fámìlì yẹn ṣá kí àwọn tó kù tó lè fò dìde kán tó lè sọ pé àwọn fẹ́ jà káwọn fẹ́ gbára wọn.
wọ́n á ti pààyàn ṣá. You know that I'm telling the truth. I'm saying the truth, Mr. Governor. Wọ́n rù wọ́n wá lójoojúmọ́. Yesterday, I still saw them with my naked eyes. A trailer was loaded full of Fulanis. But due to the situation, I couldn't cover. I couldn't do the video. Mi ò lè ṣe video yẹn lánàá yẹn torí àwọn circumstances tó wà around me at that period of time. Mr. Governor Akeredolu, mo ń sọ mo ń tún sọ. People loves you, Akeredolu. Don't disappoint Yoruba people. I'm not talking of Yoruba leaders. Don't disappoint the common people of Yoruba land. Àwa tí ò sí ẹni tá a ní, àwa tá a léyàn, àwa tá a lẹ́bí, àwa tá a lára. Mr. Governor, don't disappoint us, because I am telling you categorically, ọmọ ìlú làwa, ọmọ ìgboro, ọmọ aráàlú, àwa mọ ohun tó ń lọ nílùú. People loves you. Don't disappoint them. Akeredolu. And I will go back to ẹ̀yin ọba wa. Kábíyèsí Jẹ́gun Ìdèpé Òkìtìpupa. Kí ni ìgbésẹ̀ yín látàná? I don't know bóyá tí ń gbé ìgbésẹ̀, but I want to. Wọ́n ní ọba tó jẹ tí ìlú rojú, ọba tó jẹ tí ìlú tòrò, orúkọ ẹ̀ ò ní parẹ́ láéláé. Kábíyèsí Jẹ́gun, ó mà ṣe o, ó mà ṣe o. Kí ló wá ṣe àwa ọmọ Yorùbá nítorí t'Ọlọ́run? Ṣó dìgbà tó bá fújú pọ̀ tó bá wó tán? I spoke with one person. He's now asking me, we are agitating for Yoruba nation, that who is the stakeholders? Pé ṣerú àwa yìí la fẹ́ jà fún, a fẹ́ gba Yorùbá. Mo wo mo bú sẹ́rìn. Pé ṣerú àwa yìí, irú mi. I may not be anybody. Mo lè má jà mọ́ anything lójú yín o. Mo lè má jẹ́ nǹkankan, and I will continue to say that I am nobody. But in this agitation, I am somebody, and I will continue to be somebody. Because mo dúró lórí òtítọ́ mi wípé Yorùbá must be free, total free, 100% free. I want to round up. Mo fẹ́ round up. Ẹ̀yin ọba Òkìtìpupa tí incident ti ṣẹlẹ̀, Jẹ́gun of Ìdèpé Òkìtìpupa and other traditional rulers in Ìdèpé, in Òkìtìpupa local government. Òkìtìpupa local government, obas in council, all the traditional rulers in Òkìtìpupa as a whole, as a local government. Kí ni effort tí ẹ ti gbé látàná? I won't deceive you. If you rely on Àmọ̀tẹ́kùn, those people you are looking at, Àmọ̀tẹ́kùn cannot face them. That is just the fact o. Àmọ̀tẹ́kùn ò lè kojú wọn. Àmọ̀tẹ́kùn wò yẹn, ìtànilọ́wọ́ Àmọ̀tẹ́kùn ò ní. Àwọn irin tútù, ìlú mi wá ní irin mímí, irin tútù tí ò títí, ó mà ṣe o. Kí ni ìgbésẹ̀ yín? Kí ni ìgbésẹ̀ tẹ́ ẹ ti gbé lórí ọ̀rọ̀ yìí? Ó mà ṣe o. Wọ́n kó àwọn tó yẹn, wọ́n kó wọn wọ ìlú, and you were informed, kábíyèsí. Èmi gbàgbọ́ wípé tó bá ṣe ọba tó dára ẹ̀ lójú, tó bá ṣe ọba tó ṣetán láti sọ wípé ìlú mi yìí kò lè bàjẹ́, àná yẹn wọn ò ní sun bẹ̀ ní ṣá, kábíyèsí. Wọn ò ní sun ibẹ̀ ní ṣá. Wàá wọ inú ìyẹ̀wù ẹ, wàá rú aṣọ mọ́dì, wàá gbé kìkì adé sórí, wàá fi àyà sílẹ̀, wàá ní kí gbogbo ìjòyè kọ́ múra tẹ̀lé ẹ, wàá sẹ́ndì signal sí gbogbo àwọn ògbóni àdúgbò, sí gbogbo ìlú, wàá sẹ́ndì signal sí gbogbo àwọn ọlọ́dẹ, wàá sẹ́ndì signal káàkiri gbogbo àwọn wíṣù nílùú, wọ́n á ró èrò mọ́dì, àtọ́bìnrin àtọkùnrin, wọ́n á wá síbẹ̀, wọ́n á kó ẹrù wọn kúrò ńbẹ̀ ní alẹ́ yẹn kó tó di pé wọ́n jáde. Kábíyèsí, what effort? I don't know if you have been taking any effort, but people don't see it if you are taking any effort. Ẹ ṣe kẹjẹ ká rí káwa lè praise yín, ẹnu wa ta ti sọ pé ẹ̀dá yẹn látún máa fi sọ pé ẹ̀yin bàbá wa lẹ dáa tẹ́ ẹ bá ṣe nǹkan tójú rí. Ẹnu tá a fi sọ pé ẹ̀dá, ẹnu yẹn látún máa fi sọ. We were Yorùbás, we were trained, wọ́n kọ́ wa àdẹ̀gbẹ́kọ̀, àmọ̀rírì
ìbọ̀wọ̀ tó tọ́ fún àgbà, ká má wá sọ ti orí adé, ká má wá sọ ti àwọn leaders, àwọn aṣíwájú. Àwa mọ rírì pé ká bọ̀wọ̀ fún wọn. Ẹ̀yin lẹ fi ọ̀rọ̀ sí wa lẹ́nu, ẹ̀yin lẹ sún wa kàn kiri, ẹ̀yin lẹ bà wá ní ọkàn jẹ́ tí gbogbo ẹ̀ fi rí bó ṣe rí. Things are getting worse on a minute by minute, not more daily basis, minute by minute. Every minute we hear bad news about Nigeria, and yet you are not ready to talk. Kábíyèsí, about 1,000 to 2,000 Fulanis wọ́n wọ ìlú yín. Ẹ gbọ́ information yẹn náà, ṣe bọ́ mọ ìlú yín lórí, ó dẹ̀ sọ jáde gbogbo ayé dẹ̀ gbọ́. Kábíyèsí, is there any action you have taken? Ẹ jẹ́ kọ́ ọmọ Yorùbá mọ̀ tí gómìnà ò bá take action, ẹ̀yin ẹ take care on your own. You are the traditional ruler, the prescribed authority of Okitipupa. Prescribed authority, aláṣẹ Okitipupa. Mo ti sọ Kábíyèsí, I want to round up. Kábíyèsí, tí àwọn people ìbá strike, kí ìlú yín kẹ́ tó ríran dìde, gbébọn, gbógun, gbé àfọ̀ṣẹ, gbé gbogbo ẹ̀, wọ́n á ti pa díẹ̀ lára àwọn ọmọ ìlú yẹn. Kábíyèsí, òtítọ́ ni mo sọ. You can't nail me for it. I didn't insult you. I didn't embarrass you. I am not in position to do that, and I will never do that. Kábíyèsí, mi ò ní bíájú sórí adé. Ẹ̀yin lẹ kí ọwọ́ bọ̀ wá lẹ́nu, ẹ̀yin lẹ sì wá kàn gidi. Tàbí sọ̀rọ̀. It is getting out of hand. The reason I am saying this, ó ní wípé Kábíyèsí, tọ́rọ̀ bá délẹ̀, ẹni visa, ẹ fly out of the country. Governor ní visa, àwọn ọmọ ẹni they will fly out of the country. Àwa tí ò sí ẹni tá a ní, we don't have passport, not to talk of visa. Àwa lẹ fẹ́ fi ìyà yẹn jẹ. Yorùbá dẹ̀ pé Yorùbá ní àti òkèrè lẹ lójú jíjìn ti mú ẹkún sun. Kábíyèsí àti mú ẹkún wá sun láti òkèrè rere wá. Àti wá mú ẹkún wá sun, ó ti dé Congo báyìí. It's left for you. Mo ti sọ ilé tí mo fẹ́ sọ, mi ò dẹ̀ ní ṣì sọ. Ṣùgbọ́n mo sọ, ẹni bá létí kó gbọ́. Mo ti sọ ta lára fá lára, mo sọ ta jèrò fá jèrò, mo ti sọ ta ọwọ́ àrọ̀gbọ́n àga, mo ti sọ fún. It's left for you. Mo dẹ̀ ń sọ o, ṣèbọ́ ọmọlúkà ń ṣe ọmọlúwàbí. There are some Yoruba people that are not ready to do ọmọlúwàbí o. Tí ò sí tó kàn wọ́n pẹ̀lú ọmọlúwàbí o. Kábíyèsí, ẹ wo ohun tó ṣẹlẹ̀ níwò o. Àwọn Fúlàní ti ń pààyàn níwò o. Àwọn ará Ìwó ti ń sátán, ti ń họ ohun tán lè dúró o. Torí pé ọba wọn ó ní tó sọ, ó ní tí ṣẹlẹ̀ bẹ́ẹ̀ sí yìí o. Kábíyèsí, èmi ò ní sọ ju báyìí lọ o. To Kábíyèsí, Mr. Governor, it's less for you. I am a person who understands laws. It is true that I'm no longer a citizen of Nigeria. I am a Yoruba, a typical and proud Yoruba citizen. Yes. Ṣùgbọ́n a bá wà nílùú arọ, ìwọ náà ṣe bí arọ. Bó bá wà nílùú apárí, ìwọ náà ṣe bí apárí. Bó bá sì wà nílùú odi, bó fẹ́ bọ́kọ̀ ọ́ ṣe bí odi náà ni, torí kò sẹ́ni tó fẹ́ bá sọ̀rọ̀ nìkan. Ọ̀n lè gbọ́. So ìwọ náà ọ̀dùn ti dandan ni. That is what I'm doing now, because I'm still with you. Ó ní òfin táwa sì ń gbìyànjú àti pamọ́. Mr. Governor, Olúwarótìmí Ọdúnayọ̀ Akérédolú, the people loves you, not Ondo State people alone. All the Yorubas loves you. Ó ní tá a gbọ́ náà, ó láwọn tó pè wá náà, from Lagos, from Ogun, from Ọ̀yọ́, even from Kwara State, people called me because of you, Mr. Akérédolú. It's quite unfortunate that I didn't have a privilege of meeting you, because I am nobody. I am nobody. I don't have the opportunity of meeting you, Mr. Governor. People tells me good things about you.
But sir, don't disappoint Yoruba people. And I believe you will never disappoint Yorubas. God bless you. God bless the Yoruba people. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ń wò wá. Ní rí jù. Dẹ̀ nígbà ìpè. That is why I came this time to tell you what is going on. By the grace of God, I will be live here tomorrow to discuss more with you. You have the privilege of calling in, participate, contribute. Lọ́la. Ọmọlúkà lè mi jẹ́ mi tí yí padà. Mo wá nílò ìrànlọ́wọ́ yín o. Ẹni tí ò bá lè kú kì í lè joyè ilé bàbá rẹ̀ o. Ilé Sanmi sì rèé. Ọdún joyè lọ o. I am telling you my people. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣojo, ẹ̀yin tẹ́ ẹ̀ ń bẹ̀rù. Look what happens in Abeokuta today. Ẹ̀rù gan bá àwọn tó wà ńbẹ̀. Ọlọ́pàá tó yìnbọn ò lè dúró sá lọ ni. Àkúkú bá wọn jà. Àwa máa sọ fún gbogbo àwọn tá a bá máa jáde ní pé come. Ọmọlúwàbí náà pè wá ẹ jẹ́ ká ṣèṣe ọmọ. No fighting, no quarreling. Don't ask the police, don't fight them. But ọlọ́pàá bá wá sí orí dọ̀dọ̀ wa tó rọ̀dí fighting. By now wá mọ̀ pé yes, we are Yorubas. Mo appreciate yín, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín. Lágbára Ọlọ́run láìpẹ́ láì jìnà á bọ̀ lóko ẹrú o. Mo dúpẹ́ lọ́wọ́ Ọláyọmí Kóìkí, mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi olóyè Sunday Igboho, mo dúpẹ́ lọ́wọ́ mo gbé ẹ̀yin alátìlẹyìn tí ẹni kó má bàjẹ́ tí ò dẹ̀ ní bàjẹ́ fún yín láéláé. Mo appreciate gbogbo yín, mo gbóṣùbà fún yín. Pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà ní diaspora yẹn, mo sì dúpẹ́ lọ́wọ́ yín dọ̀la ni. Ìpè ẹ ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọmọlúkà ni mo jẹ́ ká fẹ́ lè tó kù dọ̀la. Bless you, bless you, bless you. Oòduà gbè wá o.